ẹ̀rẹ̀ lérè tí ilé ilé ìwó òkè Jẹ́ríkò. Tí o bá lè wó òkè Jẹ́ríkò wàá tún wá tún ké. Omi jọ mi ò fẹ́ kí ẹnikẹ́ni kó lọ láì gba orí ọ̀fẹ́. Ẹ rí àwọn iṣẹ́ ìránṣẹ́ kan tí Ọlọ́run ti pèsè sílẹ̀, ó gbọ́dọ̀ kàn wọ́n lára kó tó lọ. Hallelujah. Má kúrò níbí láì gbé pé kíni wọ́n ní kó máa lọ. Mo fẹ́ kó tó dáadáa. Hallelujah tó máa wó òkè Jẹ́ríkò. Tó máa mú ọ̀tá nínú ayé ẹ̀dá bùsọ̀ ìdá solo. Hallelujah tá jẹ́ kó máa rìn kó máa yan tí ẹnikẹ́ni ò lè fi ọ́ ṣe ohunkóhun. Hallelujah. Àbí kí ni ìgbà tí ọ̀pọ̀lọ́ ti ń képe tó sì ń káàkiri kí lẹ́lẹ́gùn ti fẹ́ ti ṣe kò lè wo látànà bẹ́ẹ̀ ni àbí mo fẹ́ kó wò mí alẹ́ ìyálẹ́ rẹ ni o. Àgbàdo tó ń kó sínú ìgò káàdì ẹ̀jẹ̀ dé bí ìgò káàdì ẹ̀ wá ń kò má ìgò kí ló fẹ́ bá àgbàdo inú ìgò ṣe? Bẹ́ẹ̀ ni sábà ni a máa wò á sì máa yí. Mo fẹ́ kó dúró dáadáa, mo fẹ́ kó kí aleluya bí o bá ṣe wọ̀ ní kó máa ké kó fún ọwọ́ rẹ̀ mẹ́rin sókè kó bẹ̀ sí máa kí aleluya bí o kiri jẹ́ kó bẹ̀ sí máa wọ́n náà yẹ ó yẹ o. Come on now, come on now, come on now, come on now, come on now. Ó yẹ sọ. Yes, Santa Polo wàlá kò ṣe kéèyàn. Èé kò Santa yẹlẹ bò ní kò ṣe kàbà. Jehovah wíjọ́ yìí. Yes, Santa ba ake Santa Boloe. Yàtọ̀ lòlò bòbòlà ètò ìṣàkàbà. Ní àṣálẹ́ yìí kó bí àṣálẹ́ rẹ̀. Lórúkọ Olúwa Ọlọ́run kó fi ara hàn. Nínú ìgbésí ayé rẹ̀ Olúwa kó fi ara hàn. Iṣẹ́ agbára àti iṣẹ́ ìyanu Ọlọ́run. Káyé yóò fi yin Ọlọ́run lọ́wọ́ nínú ayé rẹ̀ kó bẹ̀rẹ̀ sí máa ṣe. Bẹ́ẹ̀ ni yóò rí o, ó sì kiri bẹ́ẹ̀. Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó o mí kalẹ̀. Amen. Ìbéèrè wípé ó ní bí ìpìlẹ̀ bá bàjẹ́ kí ni olódò ó ṣe? Bí ilé ìṣe dára tó tí ò wá ní ìpìlẹ̀ tó dára wíwo ni ó wò ó. Wò mí ní odò ni ìgbà tí ẹnikẹ́ni bá wọnú rẹ̀ tó bá ti ru ẹnikẹ́ni tó bá kọ́kọ́ wọ bẹ̀ ó ṣe kí ni yóò rí ìwòsàn. Bẹ́ẹ̀ náà ni àwọn ìránṣẹ́ Ọlọ́run wọ́n ń jẹ́ ìrújú Elédùmarè tó máa ń rú ọ̀rọ̀ Ọlọ́run jáde tó máa ń ru tó máa ń ru tó máa ń ru tó bá ń ru tó o bá ti lè mú tó o bá ti lè sáré pẹ̀lú ẹ̀ ìwòsàn dé àti àlàáfíà tó péye. Bẹ́ẹ̀ ni wọn kì í ṣe ènìyàn lásán ìrújú Elédùmarè ni wọn bí áńgẹ́lì ni bó ṣe wú omi. Mo fẹ́ kó o mọ̀ wípé alẹ́ tó wá yìí yóò jẹ́ alẹ́ àtàlẹ́ rẹ ni. Ọlọ́run akéde yín ní alẹ́ yìí. Jésù Kristi akéde yín ní àṣálẹ́ yìí. Afẹ́fẹ́ fi ara hàn nínú àwọn ènìyàn wọ̀nyí nígbèsí ayé wọn ní ìdílé wọn lọ́rọ̀ ajé wọn lórúkọ Jésù Ọlọ́run fọ́nrán. A ò ní gbọ́ ikú áńgẹ́lì lọ́rùn lórúkọ Jésù a ò ní gbọ́ ikú òjijì ní ayé rẹ̀. Ara mi kí n wí gbólóhùn sínú ayé rẹ̀ ni. Ìwọ tí wọ́n ń sùn tí wọ́n sì gé orí rẹ̀ Olúwa ní kí n sọ fún ọ. Nínú àlá ni wọ́n gé orí ẹ. Wọ́n rò wípé ó ti parí fún ọ. Olúwa tó wá àáké jáde nínú omi. Gbogbo ibi tí wọ́n fi orí ẹ lọ gbogbo ohun tí wọ́n lọ fi ṣe. Lórúkọ Olúwa iná òun lórúkọ ìkóbẹ̀ tó máa jọ níbẹ̀. Wọ́n gé orí rẹ̀. Ó wà ní péjọpọ̀ yìí.
Olúwa ní kó fọkàn rẹ balẹ̀ pé òun jà fún ọ lọ́wọ́lọ́wọ́. Ó lè ń gbọ́ àlá àwọn òkú ló máa rí, wọ́n sì ń ṣẹ́wọ́ sí ọ. Bọ́ tó o bá wà níbẹ̀, nawọ́ rẹ sókè báyìí fẹ́ gbàdúrà fún ọ. Sásìtà mi ò lákòókò kíákíá iṣẹ́ ìránṣẹ́ tó ń pè fún lásàlẹ̀ yìí kí bàbá wa tó wá gba máìkì. Hallelujah. Lórúkọ Olúwa mo gbà àṣẹ ibi tí orí ẹ ti burú tẹ́lẹ̀ lórúkọ Jésù Ọlọ́run tó bẹ̀ sí máa tún ṣe. Bí ìpínlẹ̀ bá bàjẹ́ kí ni olódodo ó ṣe? Ìwé Dáfídì orí 11 ẹsẹ̀ 3 ó ní bí ìpínlẹ̀ ó ti wọ́ láti lẹ̀ wá lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Agbé orí wa tọ̀ wá, agbé ayé wa tọ̀ wá, agbé ìdílé wa tọ̀ wá, agbé ẹ̀yà ara wa tọ̀ wá lórúkọ Jésù. Ọlọ́run dáwọ́lé. Gbogbo ìdèdú òfin dè ọ́. Gbogbo aṣọ ìyà tó ń dasí Ọlọ́run. Wọ́n lè gbé ẹsẹ̀, wọ́n gé etí aṣọ rẹ lọ, ìwà arábìnrin. Etí aṣọ rẹ tí wọ́n gé lọ, kí lẹ́rù pé wọ́n lọ fi ṣe ìjàmbá ni. Lórúkọ Olúwa, ìwọ ni tó wà bẹ́ẹ̀ ni wọ́n gé aṣọ yìí, wọ́n gé etí aṣọ rẹ. Mo gbà àṣẹ fún Ọlọ́run Olúwa látọ̀lẹ́ máa ohun tí wọ́n lọ fi ṣe yẹn gan lórúkọ Jésù kó dàbí wọn lórí. Nítorí pé ó wà ní ìpéjọpọ̀ yìí, àwọn aránṣẹ́ Ọlọ́run tí wọ́n sí látàárọ̀, àwọn méjì tó ń bọ̀, wọ́n jẹ́ bí ohun èlò Olúwa tó ń rú ọ̀rọ̀ Ọlọ́run jáde. Tí o bá sì gbà tó ṣàpẹ̀lú rẹ̀, ayọ̀ ní ti ọ. Olóòtú nínú àṣẹ àwọn ọ̀run ní àṣálẹ̀ yìí. Ibikíbi tó bá dé, ọdún kẹwàá ló mú lọ yìí, òní ní ọjọ́ kejìdínlélógún nínú ọdún kẹwàá tó wà tó ń bá lọ. Ìwọ náà tó bá wọ ọdún mẹ́wàá máa ọjọ́ ayé rẹ̀, o mọ̀ mi tó máa já sí. Kò tó rí nǹkan tó méjì àparí ẹ̀ 2011 ó tó di 10 years old side 2022. Jẹ́ ẹgbẹ́ mi, mo gbàdúrà fún lórúkọ Olúwa. Nínú sáà tó ń lọ yìí lórúkọ Jésù wàá lu àlùyọ. Bẹ́ẹ̀ ni kò rí. Jésù Olúwa wa. Tí Ọlọ́run bá fi ṣiṣẹ́ ayọ̀ nínú ayé rẹ̀ kí hallelujah ọlọ́sọ̀rọ̀ ilẹ̀ gan. Jọ̀wọ́ ṣẹ́jú sí agbára. Aka ìṣẹ́jú ni. Aka tí mo bẹ̀ ṣẹ́jú aka. Fa. Ibi tí ayé ti gbàgbé ọ lónìí Ọlọ́run máa rántí rẹ o. Síbi bẹ́ẹ̀ jẹ́ olùkà bẹ́ẹ̀ bá rí wà bẹ́ẹ̀ kíákíá. Ìwé Ẹ́sọ́dù fẹ́ gbàdúrà. Ìwé Ẹ́sọ́dù orí kọkànlá ẹsẹ̀ ìkíní. Olúwa sí kíni? Ó wí fún Mósè pé yẹ́sì. Mú ìyanu kan wá sára Fáráò. Olúwa sì fún Mósè pé èmi ò tún mú ìyanu kan wá sára Fáráò. Olúwa tó máa fún Fáráò ní ìyọnu kan, ìyọnu. Ọlọ́run máa kọ́ta ẹ̀ ní ìyọnu. Lórí rẹ̀ mo lọ́lọ́run máa kọ́ta ẹ̀ ní ìyọnu. Olúwa máa tó fún Fáráò ní ìyọnu kan, another plague
ìyọnu tó jẹ́ pé kò ní bọ́ nínú ẹ̀ lórúkọ Olúwa ẹnikẹ́ni máa pé o ò ní jẹ́ kó o lọ wípé o ò ní lọ́nà gbà lórúkọ Olúwa Ọlọ́run ó fún ní ìyọnu tí ò ní bọ́ nínú ẹ̀ láéláé. sẹ́wọ̀n tí àwọn ìyọnu kan wọ̀ pé kó wọ́n ní rántí ẹ̀ mọ́ hallelujah tí o fi tì yín ìjọba ìlà máa sáré kiri ká máa rán kò ní rántí ọ lórúkọ Olúwa ọ̀tá ò ní rántí ẹ̀ má láṣálẹ̀ ẹ lọ mi ò gbá mi dáadáa Olúwa sọ pé ó mú ìyọnu kan wá fún Fáráò ó yá yẹ sí. àti sára Íjíbítì lẹ́yìn èyí ni òun ò jọ̀wọ́ yín lọ́wọ́ lọ láti yìn nígbà tí òun ò jẹ́ kí ẹ lọ àti tán ní yóò ti